And yo, Equal, drop my shit. Oh, nah, nah. And I go publish the matter for your sake. You make a man misbehave. And if not fire for fire, indicate. Tell me I don't know again. Eka tumatwe ala kudede o yini pikibiti e chingbomi. Eka basi ori eto wa oju irao. Ni Oxpoly TV to wa ni ilu Ire ni ipinle Osun. Oruko temi ni Omidan Caroline Daramola. Oruko letu mi ni Sikiru Adekunle. Ka tun ma tesiwaju, e ye ka sare doke lo. E ku ka. La place mission. Remission coco. Ai, o be se de. Wa ko na, wa ko na. Gbajúgbajà àlejò kan níbí báyìí tó jẹ amúnùdùn tí gbogbo yín náà ti mọ̀ ni. Àlejò wa, kí ni orúkọ yín? Tọ́ ẹ fi léde ìwòyí ọ̀yà alẹ́ iṣẹ́ àlàáfíà ni ẹ̀wà gẹ́gẹ́ bí àwa náà ṣe wà. Orúkọ tèmi ni Adésínà Ọládélé. Irú iṣẹ́ ìwo gan lẹ yàn ní ayò? Iṣẹ́ tí mo yàn láyò iṣẹ́ atọ́kùn. Mo jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lórí rédíò àti tẹlifíṣàn. Níbo ni ẹ ti bẹ̀rẹ̀ gbóhùn sí afẹ́fẹ́? Àbí ijọ́ kan lẹ́kàn lè déjí pé mo sì fẹ́ máa gbóhùn sáfẹ́fẹ́ ẹ̀dẹ̀ gbóhùn sáfẹ́fẹ́ ẹ ní nǹkan kan nípẹ̀ àbí bí ádádi yín ló ń ṣe ni o àbí mọ́mí yín àbẹ ní kíni ẹ̀kàn lè dé ń gbóhùn sáfẹ́ ẹ bá wa ṣàlàyé fáwọn ará mi. Ẹ ṣe àtọkùn tábáníkà wo fámìlì tí mo ti wá kò tí ì sí agbóhùn sáfẹ́fẹ́ kan ní fámìlì wa èmi nìkan lẹ́ni àkọ́kọ́. Tábáníkà wo bí mo ṣe bẹ̀rẹ̀ ní ọdún 2015. Nígbà tí a wà ní sukùn gbà yẹn tí àwọn ọ̀rẹ́ wa máa sọ fún wa pé ká wá sọ omi nǹkan sí lọ nínú sport fáwọn ọmọ nǹkan kan ó láti gbà yẹn mo ti máa ń ṣe é kó tó wá di pé ìkan lára àwọn ọ̀rẹ́ wa tó súnmọ́ wa dáadáa tó wá sọ fún mi pé kí n lọ bá ìkan lára àwọn tí wọ́n máa ń gbóhùnsáfẹ́fẹ́ orí rédíò láti tọ̀ mí sọ́nà. Èyí ló wá mú mi lọ bá ògbóǹtarìgì akàròyìn eré ìdárayá ní Ìbàdàn tí a mọ̀ sí Ọlẹ́wálé Àmọ́sá àti Top Striker. Ọ̀dọ̀ wọn ni mo lọ láti jẹ́ kí n lọ gbúgbó mi ìmọ̀ mú lọ́dọ̀ wọn. Kò pẹ́ tí mo dé ọ̀dọ̀ wọn ni wọ́n láǹfààní àti wọ́n lọ sí iléèrè ìgbóhùnsáfẹ́fẹ́ ti MLTV ti Ìbàdàn. Ibẹ̀ yẹn ni a wà fún ọdún méjì tí a ti ń ka Yorùbá Sport. Ìgbà tá à ń kà lọ bẹ́ẹ̀. A wá rí pé àwọn tí wọ́n wà ní ìdíṣẹ́ yìí nídìí kí wọ́n máa ka sport yìí wọ́n ti pọ̀. Kọ́ wà di pé àwa náà lọ ṣẹ̀wà máa tò lẹ́yìn. So di ìwádìí lè tí àwa fi yan ká máa ṣe ètò tó ní ṣe pẹ̀lú amúlòdùn tó ní ìwọ̀pọ̀ entertainment program lórí afẹ́fẹ́ ni wọ́n làwà ń ṣe di àsìkò tá a wà yìí bí a ṣe bá iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ pàdé nìyẹn. Mi sì nígbàgbé oníṣàbá bíi mi ìyẹn Bàbá Délé Ládẹjọ torí pé ọ̀dọ̀ wọn náà ni wọ́n tó ti láǹfààní àti gbúgbó mi ìmọ̀ mú fún ìgbà tí ẹlẹ́ẹ̀kejì ó sì jẹ́ nìyẹn. Ṣé Bàbá Délé Ọládẹjọ ṣé ọ̀hún gangan ni ọ̀gá yín ni àbí ta ni ọ̀gá yín náà ṣé mọ̀ pé ẹ ti dárúkọ èèyàn méjì tó jẹ́ bí ọ̀gá yín
ṣo ṣa ta ni ọga yin gangan tẹyin gan le na ka si pe ọga yin gangan lele inu wọn. Bọ̀dọ̀ ọ̀gá tí mo ti tú ẹ̀ gangan yẹn ni Ọlẹ́wálé Hamzat. Àmọ́ bàbá lè ráwọ́dẹ̀jọ àwọn ni oníṣẹ́bàbí tí Ọlọ́run lò fún mi, àwọn ni wọ́n tún fi nǹkan kún fún mi tí gbogbo ẹ fi wá di tó di lónìí. Gbèsè di odidi. Àbí o. Kí ni àwọn ìdojúkọ tí ẹ rí nínú ìgbóhùnsáfẹ́fẹ́? Ìdojúkọ pọ̀lọ̀ tún ló sì. Tí n bá rántí ìgbà àkọ́kọ́ tí màá kọ́ fi ara hàn ní ojú screen ní MSD fìgbà yẹn tá à ń ka Yorùbá passport. Bí mo ti kó ẹ̀rọ studio báyìí, ènìyàn tó jẹ́ polisa wa ń gbà yẹn dé ìrọ̀lẹ́jọ́. Wọ́n bá mi pé ẹ̀mí ò ṣe dáadáa o. Tí màá ti mọ ìṣọ́ lọ́jọ́ náà lọ́hùn, wọ́n ní ṣínà ọ̀gbà dùn. Ìgbà tí mo délé, ilé ó dùn mí gan. Pẹ̀lú èmi náà, mo tún wá jáwó sóbì kẹ̀sì. Tọ́ba tún ní ká wo ara àwọn ìdojúkọ tó tún wà ńbẹ̀ níbi kí ká ti máa ṣètò lọ́wọ́ o, kí náà lọ. Tàbí kí a máa rí àwọn olùgbọ̀wọ́ tó lè mọ̀ pé ní sponsor láti sponsor program tó bá ń ṣe. Ara àwọn ìdojúkọ kí kìta máa bá pàdé lẹ́nu iṣẹ́ ìnìyẹn. Kí ni ìmọ̀ràn tẹ lè bá wa fi fún àwọn ará ilé? Wọ́n ní kí n fún ẹ̀yìn ara ilé nímọ̀ràn. Àmọ́ èmi wà fún àwọn tí wọ́n jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ bíi tèmi tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìde bọ̀. Màá fún yín ní àmọ̀ràn àbí kí ni màá fún wa ní àmọ̀ràn lápapọ̀. Iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ iṣẹ́ alábàáríkà ní iṣẹ́ tó dáa ni tó jẹ́ pé àwọn òbí wọ́n ti ń gbàdúrà kí àwọn ọmọ wọn kí wọ́n yà sí ìdí ẹ̀. Àmọ̀ràn tèmi wò fún yín ni pé ẹni tó bá ti lẹ́bùn yìí kọ́má dọwọ́ bù mọ́lẹ̀ ní ilé wọn kó lọ sílé ẹ̀kọ́ gíga láti lọ kọ́ nípa ẹ̀ tó lè mọ̀ pé ní mass communication. Bẹ́ẹ̀ náà sì ni kì í ṣe dandan kí èèyàn wá sí ilé ìwé kó tó di pé yọ mọ̀ nípa kinní. Yóò dá kí èèyàn náà lọ bá àwọn tí wọ́n jẹ́ ogun ìtàgìkì tí wọ́n mọ̀ nídìí iṣẹ́ yìí dáadáa tí wọ́n mọ̀ nípa iṣẹ́ yìí láì jẹ́ kí wọ́n tún kọ́ yàn. So màá sì gbà wọ́n lámọ̀ràn pé kí wọ́n ní ẹ̀mí ìfaradà, ẹ̀mí ìfọkànsìn, kí wọ́n má ṣe ọ̀lẹ́nu iṣẹ́, kí wọ́n dẹ̀ máa ṣe ìwádìí ní gbogbo àkúgbà tí wọ́n ti fẹ́ ṣètò rédíò àti tẹlifíṣàn. Kò ní ju báyìí lọ lórí ètò ojú ìràwọ̀. Ó ní wọ́n ṣe ọlọ́bẹ̀ ṣe ẹyin tẹ́ bá wa fífẹ́ jẹ́ ẹ ṣe. Lẹ́ẹ̀kan sí orúkọ mi ni Caroline Daramola. Olóòtú ètò yìí ni Sikiru Adekunle. Ó dàbọ̀.